حتى ترضى وإذا رضيت حتى كانت ملهمة في علمك وزنة وعددا وحتى تعلمني أسرار حكمتك وتفهمني جوامد كلماتك وتحفزني جوامع كتابك وتبصير آياتك بحفظي إنا نحن نزلنا الذكرى فإنا له لحافظون اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا وارزقنا العمل بهما بجاه ذاتك المقدسة اللهم آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. بقوة بقوة اجو مبامبوا تفسير تفسير ونعني كما كي القرآن ونعني كما كي القرآن بلو جمالي بلو اتمالي بيو باك باتو مانكا بيو باك باتو مانكا كولي رونو لوريه كولي رونو لوريه بياني تيو كاوي تنسي مبوني بياني تيو كاوي تنسي مبوني يا Bon, then so. Nto fanle larubawa te fi ni ma gbo ke won tun tuju ede baba won ni fi so kale ti ba tin ke won ma sunkun won si gbo to wa be yi ede ti ani tele ko la tuntu eyi a ma tuntu a ma tun eleyi tu la fi ma tolo nso nibe la fi ma tolo won ba nso nibe a'udhu billahi أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم الحمد لله رب العالمين انت بان فون اتوبين الا تي بير كون باغبا كوري واجو لوفا الرحمن الرحيم اتي دي كاميرا بالاسيو الرحمن الرحيم جماعة الحمد لله رب العالمين الرحمن الرحيم
الرحمن الرحيم مالك يوم الدين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين بقولوا في النبي محمد الرحمن الرحيم مالك يوم الدين مالك يوم الدين الرحمن الرحيم مالك يوم الدين مالك يوم الدين ملك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم سيبا يوسف ولا الضالين Olo je jope Arrahman Arrahim Olo si gba ni ibada Maliki yaumiddin Atun wo je ma lapapo Iyyaka na'budu Amarira Wa iyyaka nasta'in Gbogbo ta nke yi أتي أبا ويكاكاني بي الرحمن الرحيم ويجاكي مالك يوم الدين ويجاكي دا الرحمن الرحيم مالك يوم Imam wa fun ijo Jafariya ni Kaduna Iyyaka na'budu wa iyyaka nasta'in Iyyaka na'budu wa iyyaka nasta'in Aiwo yin loni Ariwo yin leni akan si ariwo ni toni te se baba de ko ti o da kejeje be ni ne tori ifa ni awon ego iya o na de ko ti o da kejeje ne tori ifa ni awon ego baba de na si awon tojo on tojo iya de na si awon tojo Mo bagbe fine oluwa mi baba nke quran edakejeje edakejeje kateti inu ati tode kale je ni ti o la bodorun kale je ni ti o la bodorun kale je ni ti o la bodorun ah an to bi agbiyanju agbiyanju opo awon agbalagba ti mi ri pe
waka john mo wa loni waka john ni baba mo wa leni ta ba bere ya jamaata al muslimina wal muslima wal mu'minina wal mu'mina wa qalidina wa qalida wa sadiqina wa sadiqa قل لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم أيوة لله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم الصلاة على النبي الكريم صلى الله عليه وسلم رحمهم الله تعالى باتو بي اجي سينو بي وان سي سينو اوانا تي ام تي بو دي دي نيبا تاغا با سو كاني اوا بارا سي سيو امين امين تورو وا لارا وا كوكو امبه بني بابا في باماني غوغو تو بي اتي مو باراي كو سي تي رو وا سي مو تو لو بولو بني مو رو وا سي مو اوجو وانا مو تو وا دي ني وا سي ndi eyi gbogbo aworan wa nbe lara mi bam alhamdulillahi rabbil alamin alhamdulillahi rabbil alamin adupe fun olohun adupe fun olohun الواحد القهار الله اكبر اوباسو بو سي واجي اوكان بو سي نجو كان القهار الله ابو لوبوري ايان لو توكو دا لوري لو دارا تكاتبا بولا با مانتي برايو دي لوري او سي ووني او سي ووني اوبا جيني با yo mu to fe wa lori aye re o si nile ko eyan nile ko nto safuju baba rojo ko eyan safuju emi ma sawo ro kan to ka wa yin nto safuju pe ko ma ka yan to tori e to fe mu mi nto lori ura mori swota lo ni kini oni ni ma ti te yan ye wo gbogbo nto wa safu yen gbogbo nto yan safu yen to ba ba fe lo bo se to to ba ba lo bo se to yo wa ji o kan o yo je o kayan wala ti o bo lo alhamdulillah rabbil alamin alhamdulillah rabbil alamin الرحمن الرحيم مالك يوم الدين ماما بابا لاتي ولاري دكتور لارواجي بابا ولارواجي ni won lo bono to je mo fun to je maliki yaumi dini atoru na ti won ba mi soro be lara sa ni pe mi be ni wa ku o ya do to ku kirito wa ba mi lo soro si ta ba ti pa ni tafsir na nambo lo gbo olorun insha allah iyyaka na'budu wa iya Hussein Olarewaju baba Hussein Olarewaju iyawo won lo lo bọlọn won ba iyawo won lo lo bọlọn won ba e so bọlọn to bi Allahu akbar olore wa olore wa baba dada baba re Olorun ba ke ogun apapo yoyo Olorun ba ke ogun won lapapo na iyaka na'budu wa iyaka nasta'inu Baba Imam Iyyaka na'budu wa iyyaka nasta'in Eja ma pataki Olorun Eto ba mo Olorun to mo Olorun nkankan ni mo wa lokan re ju nkan ni o ma gbe okan re ju nkankan kini o ma gbe be kini o ma gbe okan re ju الخوف منه الله اكبر
ọmọ mi ọlọrun kọ le predict ọlọrun ẹni kọ le sọ pé ìwà tọrọ le wù mí rárá ọlọrun ò níwà kan tó wà permanent ebe ẹ ògbọrọ mọ ṣe bá èmi ni ògbọrọ mọ ṣe kí ni ògbọrọ mọ ṣe bó ni wọn láti jọ gbé àdéhùn ẹgbọ olùwọ àtọlọrun jẹ lẹpọ àjọ lẹpọ òótọ ti wù sùúrù ẹn kápẹ náà dẹnu lẹ́lọ́tọ́ ni kápẹ náà dẹnu lé ọlọ́run lóòótọ́ tọ́ ọmọ ṣe sí ọlọ́run tọ́ ọmọ ṣe sí ọlọ́run ọ̀ọ́ni fọkànbalẹ̀ yẹ́yẹ́ ọ̀ọ́ni fọlọ́run ṣe rí àwọn ọlọ́run àwọn wòlíì nínú àwọn ànábì ọlọ́run tí a sún ọlọ́run ní ayatu aliya bidá ayatu anbiya níbi tí a wòlíì rìn dé tí wọn ò fi lè lọ mọ ibẹ̀ nìrìn àjọ àwọn ànábì ọlọ́run ti bẹ̀rẹ̀ èmi lè wá sọ ẹ síbẹ̀ wọn ka ànábì lóko ọlọ́run sì ló ránṣẹ́ ọlọ́run ló sì ránṣẹ́ ogun olùdó ẹ sọ tí wọn sọ bẹẹ kan wọn sá ní ìdá láti oníbà ó sì fi di ẹsẹ àwọn akànnì ẹyìn wọn nà mọ lẹ sky fire fly cup ati ibo nabi yawo idanu ijọ ti a le anabi nla ali ẹjẹ bóòlù wọn sì là lọdọ ọlọrun owó ẹnu agbára ẹjẹ wọn gbé ni ọlọrun ló ránṣẹ ìwò síbẹ̀ ni ntọ́jú dáúdà ni tí ó rí ọwọ́ àfọkànbalẹ̀ oníbetí mi àtọ̀rọ̀ ìjọba dé bọ́lẹ́jọ́ bá dé tó lè da tiẹ̀ rú kí ló tó sú lẹ́yìn bá mọ tí ń jọ́lọ́ ni ta ni ń sọ àgàyẹ ìwọ́ mọ́ náà alhamdulilahi rabbil alamin. sẹ́ẹ̀rí kẹlẹ̀ gbọ́ lónìí. kálọ̀ gbọ́ lónìí. àwọn ẹ̀dá ìbẹ̀rù ọlọ́run kì í sábà sí tí o bá ti ka àgbákò ọ̀lẹ́mọ̀pọ̀lọ̀ tọ̀lọ̀. kò lè mọ̀pọ̀lọ̀ tọ̀lọ̀ tí o bá ti ka àgbákò. ẹni tí ń ti jẹ tó wù ní sí ti gbogbo oúnjẹ wà lé yóò mọ ìyọ̀ ni a ní kí ni gbogbo ayé ńlá wọ́n náà máa fàṣẹ ní sẹ́jú ẹjẹ jẹ anọmọ lọmọ ọlọrun fi rọra nígbà tára bá dẹ ọ yàrá ìfọkà fi ṣe dà bí kaba wa lè koko fúnra ọlọrun ni wà á mọ ọ padà. fúnra ọlọrun ni wà á mọ ọ padà. ẹ dájọ ẹ lọ dá àjọ kalẹ kí àdéhùn tó dé bẹẹ bá dájọ kalẹ àṣẹlẹ ni ó fi kí àdéhùn. àṣẹlẹ ni ó fi kí àdéhùn. torí bí àdéhùn bá tó àdéhùn ọ̀nà tí tọ́jú bí ọlọ́run mọ́ o ṣẹlẹ̀ sí ádámà bàtọ́ lọ lè kú ọ̀la lè jẹ́ náà pé máa lọ tí wàhálà dé àwọn sọ fún pé ìwọ ádámà ìwọ ṣàmúnà jẹ wọn wí ẹsìn máa lọ ọbẹ ọlọrun ni ọbẹ ni ó ní ìrántí kan tí ń fi bẹ mọ. ọlá alárúbáwá ni ìlà nàzàlà ni kọjọ dọ kọlifàlọ bí dájọ náà bá ilé sọka ìlẹyìn lórí dọ kọlifàlọ gbogbo ilé ayé sì ní gbáyẹ mọ kò ní gbáyẹ mọ yóò fún ọ níbi tó yà sí mọ yóò fún ọmọ yàrá bíi di abẹrẹ bọ sùn oníbàmù bọ ọhún ló yí bọ ẹgbẹ ọtún yóò rọ rọ ìgbẹ ọsì yóò rọ rọ àrùn ọ̀ká ọ̀pọ̀ ọ̀jẹ̀ yóò wòdì. ntànsẹ̀ bí láti jẹ́ ipò yẹ́lò mi afẹ́ fi ọlọ́run bọ̀ wá àwọn kẹrin wọn ò létí ní àwọn fi gbọ́ ọ̀rọ̀ ọlọ́run. ẹjọ́ kó tó da ilé àdé sí bùnàmọ́tàbára wa. ẹni mi ti ń halẹ̀ fún ẹ̀yàwó ní sí ẹ̀yẹ́ àdé ẹ̀kẹ́ mú kẹpa ńláàfin sí mi. alhamdulilahi rabbil alamin. olúwe arrahamani. àwọn yan nabi muhammad. àwọn yan nabi wa muhammad. ẹ bá mi yan bó lọ jákèjádá. sallallahu alayhi wa sallam.
النبي تقول إذا أصبحت لا تحدث نفسك بالصباح بالمساء وإذا أمسيت لا تحدث نفسك بالصباح. الله أكبر. Tobaji Tobaji laro ma ma so pe o dire laye ma be mi re so bo dire le laye se to ba ko se laro bo ba ti se biro le ba de todo ba ni o lo ko ti free o ti free to ba so wa dire le laye to ba dire le laye ko ma so haro la e ti ba da haro na aso ti mo le o ba ni o ti mo ti ko ka le duro ba ti lo o ka fun aso na le o fa da nu ni bi ti ba ko si na yo lo ko to pe mo ro mo to ran ti le won to ran ti e ile o da o ka le Akama fawa Baba wa laji agba ani ana bainal qawmi laula kam urshidi boni ti du laarin ba so da laji agba ni ba so da baba wa laji agba atiqi ya idalaili bo lati ri bayi bi ta ti lo keko ta ti lo keko okun bibi be yan ba ti e bibi ti o re ni training dada bibi ri o pada baje yo pada baje abi o wa je le ma mo le o sike dan le ma lo so pa bada dan le ma o do ti e to so ma le o da o mo le ni mo kọ́mọ́ fàtíkà kí onírànwọ́ sí ìyẹn ló ń bá ti ké mọ́ ogún bàbá yín parun nù àkọ́tà ti sí àfáà lè ké mọ́ kí lẹ́mí lè yẹn ní gbòòrò bá náà bá ń daṣẹ́ rẹ̀ oyè ilé bàbá mi ni wọ́n rọ́pọ̀ tó lè jẹ́ mẹ́rin ìtàn ló parẹ́ ìtàn ló fà sí èrè joyè sọ́dọ̀ ló túbà kọ́ máa ní our father oh god ṣé ló máa sọ lórí nígbà rí wọ́n sì pé ti wèrè ومن انا في الاخيار اهل المفاخر اوه ما وامي باتي بي سينا ما كرو مي او ني كيو كون توني اوغبا ناو مي مو تي با نافيا ري او دي بورو كان بي دابا لولو مي مي يو يو مي سي كو يا كيرو تو اسا اوروني اوروني اويا tó bá lọ́pọ̀ lọ́rọ̀ sí ẹni tó wà jí ọdún ẹni nínú ti kú àwọn ẹ̀tọ́ lọ́tọ̀. wà máa ní anábẹ́yìn àl mú kí rọ̀mí iná lè fàtọ́ ilé. bàbá ọlọ́pàdà tí a bá ní kí ìdùnnú ayé rẹ tí a bá bí bí kì í ṣe ti kókó tó rẹgẹdẹ mo rá wà kúrò ní kólà mo rí à ń fà pé tí n ṣe àbíkẹ́ sí i. وأخرجتني والله من مورد الهوى ونقيت ثوبي من طخاء الأباطل ẹyin ọmọ ilé èèyàn ńlá ńlá àní ẹ má kàwé àní ẹ má kà sípò ní ìsèbí dókítà èmi náà kà ń sá ń sìn fún níbí bí o tiẹ̀ jọ tiẹ̀ ọ sá wí nǹkan tó jọ tó. mùsùlùmí sọ tí ó kọ̀ rẹ́ ti dédé tí mo mọ̀ ní sọ ẹ ní pọ̀ bèlè pọ̀ ní kò rà díẹ̀ díẹ̀ ní àdúgbò lọ bí jẹ́gẹ́. wàlọ́ọ̀lá kalam adiri lèyàmí iná àní ṣìnà. àbí kò sí ẹ tó kàwé tó ní ìlítírẹ́tì ní mí kò sí nǹkan dédé tó ọmọ mu mọ̀ kò kàn sí rẹ́gẹ́dẹ́ bí tiẹ̀ ni èmi náà sì tú kéwúlẹ̀ wọnú ìdákẹ́. لِوَ مَا فُقِتُ بِالْخَيْرَاتِ بَيْنَ الْأَفَاضِلِ ايا غورو مي سي تي ديسابوينت مي سي دي يوسف امين ايه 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 ده بو نتا فامي ني تي دي داي ايه سي ايه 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 سابا مو مو جي اكيري ايه بو مو ني بابا بابا ايه غورو مي بابا بابا
ولولا كلام أدر اليمين عن الشمال سلام تي بارغو كيكلاتيما كيكلاتيما بي بانا ياجو سي لو تي بارغو امو سوروما سوروما ددي تي بابا ري سي تو ايبا يي ارغو امو ني في سي كو ني في سي تورو في كولا او باري لوري او في كولا او باري لوري او ati abi akale won ko won ni se pele fun dede mo se foro yin te bi jo ko ti kemo emi nga tin ba dagbada gba mo ni ma le mi لوما فقت بالخيرات بين الافاضل بابا لا جاوا شي انا بغوا فا بغوا فا اني ما تو يي كو دورو awon ni ma to ye kodoro da ma ko nuro bi ma to ye kodoro ima to ye kodoro akiwon akiwon be ba nwo la mi ma ko lodo eni ma ima to ye kodoro ti afa ba nko ja ro atun bi mo to fa won won ma dawaka won ma dawaka alhamdulillah bi jahdi rasulillah ba musa kaza ni sa ba musa kaza oko ti o baje won ma ti won ma ti ki se pa on fe fi ola mi mo na mi se be wa ko fu fa ko to ta ke o yo ro ko kon ti o be ko ya ni pe idi ke o lo la wa ki se aye je ku je won fi pa ke o le ni ma be pa ke o le ni won na se won se wa ko na fa pa ko ne le ha wa ko ne le ki se yo mo se te ni a di ya sadiya le mo o wa lo na ye ro yi wo ni be ko lo pro ka ru ma ye ti o fun ko ni se mo ti e ko ire o ala kabatil khairati fi kulli wijati aki baba wa lofa salamun shaykhul kamalul mujaddidu salamun huwa shaykhul kamalul mujaddidu joma berada joma berada alaafi olohun ko mo won daru o mo won daru atalaba laba ta jo pe baba olopada mu ki baba ati esa baba salofa baba loko baba se o baba wa ojo ojo mu olohun je ma be dada olohun je ma be dada o ati of star iya wa gbo ba se lu baba iya wa iya laje gbo je ma gbo je ma gbo agbegbe nti o ja lo nko ni pe imam tutu ga tutu ga tutu da do mo wa bi olo bolohun wa olo bolohun ربك باك ربك باك على كعبة الخيرات في كل وجهة الله أكبر سلام هو شيخ الكمال المجدد أولي لفاسو لنرو أولي أولي أفاسو لنرو أفاسو لنرو gbami ta ba na rorun ti nbo olodun ja tun peju daada bayi olodun ja tun peju daada bayi a'udhu billahi a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim ulaika lam yakunu mu'jizina fil ardi ayat 20 dake sura hud wa ma kana lahum min dunillahi min awliya yudha'afu lahumul adab ma kanu yastati'una as-sam'a wa ma kanu yubsirun wa ma kalamu kimatu ulaika olola tawi atawi akeferi tani won wo nai tun wo nai awon lawon to se pe awon yen ulaika awon yen awon yen awon ni
لم يكونوا معجزين في الأرض في الأرض لوري لي أيه لوري لي أيه لم يكونوا معجزين في الأرض أكيا واسو الشيخ لبي لاغباجي باباكي بوروي لم يكونوا معجزين في الأرض في الأرض لوري لي أيه لوري لي أيه ني أيه سيوا بيانغونومي بيانغونومي gbogbo ogun tele won ni gbogbo ogun lo gbaje bi agba oso ko mi re tele wo sa lam yakunu mu ojizi won o ni le bo won lo lowo won o ni le o ni le bo ni bi ya toro won fi je won o si agbara te won ni won o le kalara ba olorun lati ma je won ya lati ma je won ya era ya ni won si je ya won a ma toju e kale e ma kesa te ba ye olori buja logun ka bi ki won to ku won jera bi ki won to ku ki won ma jera firifiri si nu firifiri le leyun elomi ato a ma gbe mu elomi ato a ma gbe mu elomi a ma gbo elomi a ma gbo amin nu won lai lonu go yoluda eko yoluda eko lai lonu go ninu ile yoluda eko e ba wa ka ni won osun kan ojo wa pa mole ko to ku danu wo o ni le bo mo lon lowo fil ardi lori le aye ki won ma jiya ko wa ba se se won lati jiya na wa ma kana lahum min dunillahi min awliya ma kana lahum osini sifun wa ko se sifun wa ko sifun wa kini min dunillahi min awliya ko ni si olugbo kan fun wa min awliya ni ore timotimo to le la won ti o ke gboro jiya e fi le fun ewo ti mo la mi n dun ni lai leyin olohun oba ko se to le gba won le olohun si ni gba won le ko si ni gba won le gbogbo te ba mo yen ma saji gbogbo te ba mo gbogbo te ba mo e wa lo e saji e saji olai kalu fakalu ni ora wa kalu ko pade dajo olohun kalu ko pade dajo olohun ọsán làwọn pàdé bòdà láríra ọsán làwọn pàdé bòdà láríra gbogbo agbóhùkù ṣe jàmbá nílẹkù nìyẹn ọsán làwọn pàdé bòdà láríra ọsán làwọn pàdé bòdà láríra ọsán làwọn pàdé bòdà láríra gbogbo agbóku kò ṣe jàmbá nílé dúnìá ọsán làwọn pàdé bòdà láríra. ẹ̀yin ò ta fọ́ọ̀kẹ́ yídóborí. yídóborí. gbangba lọ́lọ́wọ́ ti mú ọ. gbangba ni e. ọlọ́ni wọn ò ní lè bọ́ ọmọ lọ́wọ́ níbi ìyá mo fẹ́ ká máa padà ṣàfisì. kò sí ọgbọ́n tẹ̀lé wọ́dà wọ́n láti jìyà ni. wọ́n ní láti jìyà ni. láyé wọn ti kọ́kọ́ jẹ onífẹ̀lẹ̀ ardi lórílẹ̀ ayé wọn kò jẹ́ ẹ̀gọ́ wọn kò jẹ́ dáadáa pri ìyà tó bá lálùkẹ́ àmọ́ wọn wà lọ jẹ ìyà tó lágbára. wọn wà lọ jẹ ojúlówó ìyà tó lágbára lálùkẹ́ àmọ́. yudọ afula humule adabu. ọlọ yudọ afula yudọ afula humule adabu. wọn ò ṣe ìyá wọn ní ìpele ìpele. ìpele ìpele. kì í ṣe àkàn ni wọn ò jẹ mẹsì ń fọlú mú mọ̀rọ̀ lẹ́sẹ̀. mú mọ̀rọ̀ lẹ́sẹ̀ ìyá alágbèéká. wọ́n á fẹ́ jẹun alẹ́ wọ́n tún á dúró fọ̀ mọ́ rẹ̀. gbogbo tó ṣe tó ipa ọmọ ogójì ọdún ọmọ àádọ́ta ọmọ ọgọ́ta ọlọ́rẹ̀ ń kùn ẹ̀gbọ́ sáhùn líláhùn iná káyidì mọ̀tì. òun fi lára balẹ̀ ìgbà tí fìyà jẹ́ ìgbà tí òlérò rẹ̀ fìyà jẹ́ tó bá pé 75 wọn a máa yọ káàdì fún. ọlọ́mọ ayọ́ sí i ló máa yọ sí lọ́kọ̀ọ̀kan ló máa yọ jáde fún.
ọmọ tí ọmọ tí ń fún owó oúnjẹ tó gbọ́kànlé tí ò fi ṣiṣẹ́ mọ́ wọn rí lẹ́pa. Mo rí lẹ́pa èsì àìdá rẹ tó ṣe sẹ́yìn ti gba báyìí ò ní. Kò lè bí mi mọ́. Ọlọ́run máa yọ sí díẹ̀ díẹ̀ kò sí ní pábọ̀rọ̀. Àti red card àti yellow ẹ̀ka náà lọ́nà wo jà fún fiam. Yóò yọ ọ́ fún lẹ́ẹ̀kan náà fiam. Lábí ń ké fún yín ẹ̀yin tẹ̀ ń mú jẹ tẹ́lẹ̀ ń ṣe kàyé mú jẹ báyìí. Ọlọ́run máa ó fẹ́ kí àyín ó di àsun lára ni. Ó dẹ̀yìn lẹ́kẹ́. Ó dẹ̀yìn lẹ́kẹ́. Ṣé ìyàtọ̀ burú jù àlùfákìlù fi ṣe ibi. Ọlá. Kò dọ̀jọ́ alẹ́ kọ́rọ̀ wọn ṣẹ́ wàhálà sí ìyà lọ́rùn. Wàhálà ọjọ́ alẹ́ ló lágbára jù. Ẹ̀jẹ̀ lọ túbá ọjọ́ alẹ́ mà dẹ́tà. Ọjọ́ alẹ́ dẹ́tà ẹ̀jẹ̀ lọ túbá. Má bá àyà rẹ bọ̀. Mákanú yastati ìrúnà sàmúra wà mákanú yóò bí ṣerúnà wà mákanú yóò bí ṣerúnà. Kí ló fà á? Kí ló fà á? Tí wọ́n fi jẹ àdìgbéléyà. Tí ó fi jẹ àdìpẹ̀lẹ́ yà. Mákanú yà sàtìrì ìrọ̀nà sàmúra. Bí Mákanú ẹ̀gbọ́ nítorí pé àwọn tá ń wíwọ̀n yìí. Àwọn tá ń wíwọ̀n yìí. Yà sàtìrì ìrọ̀nà sàmúra. Kanú máa yà sàtìrì ìrọ̀nà sàmúra. Wọ́n bẹ ni. Wọ́n bẹ ni. Wọn ò fi etí wọn gbọ́dọ̀ náà wọn ò gbọ́ wọn ò gbọ́ lágbọ́wọ́. Wọn ò fa ẹ̀gbọ́ wọn à lágbára wọn à sì fẹ́ gbọ́tọ̀ lọ́hùn. Wọn ò fẹ́ gbọ́tọ̀ lọ́hùn. Fẹ́ gbọ́tọ̀ lọ́hùn. Tí wọn ò fi etí inú gbọ́tọ̀ lọ́hùn láti tẹ̀lé tọ́lọ́hùn. Wà má kiri. Wà má kánú yóò bí ṣerú náà. Àti pé wọ́n kàn yájú rẹ̀ ni wọn ò rí àmì ọlọ́hùn. Kó ní pé wọn ò lo nǹkan méjì tó lágbà yìí ni wọ́n fi jìyà. Wọn ò fi etí wọn gbọ́tọ̀ lọ́hùn dáadáa. Wọn ò sojú wọn rí àmì ọlọ́hùn. Ọlọ́run nígbà tí èjò ti wúlò èmi ló sọ ń kọ̀ndẹ́mù wọn ni. Ó kọ̀ndẹ́mù wọn ni. Bẹ́ẹ̀ àti Kẹ́mì gárí yẹn wà sí kọ́ni pé ní wà sí ni. Ẹnu mi ti wá bí onímọ̀. Òun ló mọ̀. Òun ló mọ̀. Ẹnu mi ọmọ tí ń rí tó kàtíkè o. Tó kàtíkè o. Ní ń dẹ́dẹ́. Ní ń dẹ́dẹ́. Ẹni mi ṣe wá kílẹ̀ òrọ́ kórí fóònù jí. Ẹlòmíì wá kílẹ̀ òrọ́ kórí fóònù jí. Ìtẹ́nikálukú ti torí ẹ wá bí òun ló mọ̀. Ìwọ lọ́wọ́ a máa ní ẹ̀rẹ́ pé èmi ìṣe ní ẹ̀kọ́. Èmi ìṣe ní ẹ̀kọ́. Ìbámu rí bẹ́ẹ̀ àwọn èèyàn lọ kírun sókùlà. Wọ́n sì yọ fóònù ọba mẹ́jọ. Wọ́n sì yọ fóònù ọba mẹ́jọ. Ní sáfù Allah akibaru. Lórí sáfù. Àwọn olè tí wọ́n mọṣẹ́ parí nù. Wọ́n ṣe jí nǹkan ní kaaba. Ní kaaba. Ayọ̀wọ̀. Ayọ̀wọ̀. Tí o sọ fún ẹni mọ tó ṣẹlẹ̀, ọlọ́mọ akẹ́wàá balógun. Ọlọ́mọ akẹ́wàá balógun àná. Wọ́n ti wàá balógun ṣẹ́rí fún wa bẹ́ẹ̀. Wọ́n ti wàá balógun báyìí. Ìwọ́n pé ọlọ́mọ jáde bàbá ẹ̀ mú délé. Jáde bàbá ẹ̀ mú délé. Jáde bàbá ẹ̀ mú délé. Èmi sú ẹnìkan sì ń tọ́ ọkọ̀ mi lápò sí ìyọ owó tí bá ní kí n kọjú sí bàbá yóò lulẹ̀ wọ́n tẹ pàmò àrọ́rùn mo sì gbà ká múnú. Kódà mo rí fi rẹ èèyàn dúdú ló dúdú kíákíá báyìí. Ulaika alladhina khasiru anfusahum wa dhalla anhum ma kanu yaftaru. Ẹ dákun. Ẹ wá báyìí ní mọ́ṣáláṣí ẹni kú ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ tó wá jí ọ̀kadà ní mọ́ṣáláṣí jí mọ̀. Sọ́rọ̀ ẹ̀sìn ló bá wá. Sọ́rọ̀ ẹ̀sìn ló bá wá. Ẹ dákun fa. Bàtà ìsálámù ọ̀run wọ́n sì palẹ̀ ọ̀kadà mọ́. Wọ́n sì palẹ̀ rẹ̀ mọ́. Ṣèmi ní tàfsí ní àyè ẹ̀rẹ́ tí ọdún yẹn. Kéèyàn wọlé wá gbọ́tọ̀ lọ ó sì tó jáde wọ́n sì gbé ọ̀kadà rẹ̀. Wọ́n sì gbé masin rẹ̀ ò rí mọ́. Ó wá sọ àyè.
wọ́n fẹ́ yí lórí wọ́n ta wá fún wa. Ìbájáde tó ń tí kẹyìn àgbà kò ní fa. Mo wá máa dára sí ojú bàtà mọ̀ bá sírù. Ó náà nù etí dáná sí lọ ìrìn sí ti ń kọ́ ọmọ rẹ̀ lẹ́ẹ̀dọ̀. Ló bá kó omi tó kó sí sàmbá ti ẹ lọ, wọ́n ní àmì ìlà sọ́ọ̀lì ha wọlé àrùn. Sọ́ọ̀lì ha ló ní o. Bàbá kírun tábà ẹ̀. Wọ́n ló jọ ọmọ mi tó pọ́n. Èwo dé? Mùsùlùmí kí ló dé? Bàbá ní kí ló dé? O lè ń bẹ láyé sá. Ìwọ́sẹ̀ dáyé ni. Ìwọ́sẹ̀ dáyé ni. Bàbá tó ń se sọ́ọ̀lì ha. Èkó ló bá dé, ó sọ èkó gíláàsì. Láti dáná orí ẹjínì ló kó bàtà rẹ̀ sí. Wọ́n pa bàtà má bíá. O tó dé máa sọ yìí. O tó dé bàbá ó máa sọ yìí. Kẹ́yìn ó pọ̀ rẹ́gẹ́dẹ́ ó tó lóríire ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe pọ̀ tó ẹni ẹ̀sàdà nínú wọn. Ẹni ẹ̀sàdà nínú wọn. Kí lẹ̀ ń bá wa la fẹ́ béèrè? Kí lẹ̀ ń bá wa? Kí lẹ̀ ń bá wa la fẹ́ béèrè? Náà. Ulaika alladhina khasiru anfusahum. Kí ya lọ́jà. Bàbá kí ya lọ́jà. Ọlọ́run ní àwọn ulaika. Àwọn tí à ń wí. Àwọn tá ń wí. Wọ́n sì rú àwọn fúnṣà hàn. Ulaika alladhina khasiru anfusahum. Àwọn ulaika wọ̀nyẹn. Àwọn yẹn. Alladhina. Àwọn lẹni tó ṣe pé. Àwọn lẹni tó ṣe pé. N kí bá gbé àgbàlagbèrè náà bí. Ọ̀nà kan fẹ́ ká lè rìn. Bẹ́ẹ̀ni. Kàṣírò àwọn òfúnṣà. Àwọn yẹn ṣòfò ara wọn. Wọ́n ṣòfò. Gbogbo tí wọ́n ṣe ń bàjẹ́ níwájú ọlọ́run. Yóò bàjẹ́ níwájú ọlọ́run. Èmi ní jẹ́ òfò. Kí ni èmi kẹ́yìn ó ṣòwò kójú owó àtẹ̀rẹ́ ó dànù mọ́yàn lọ́wọ́ ni. Kó dànù mọ́yàn lọ́wọ́ ni. Níbi tí wọ́n ṣòfò dé yóò tún ara wọn ṣe bí àtọ́jú owó nẹ́fílà àtọ̀rọ̀ yàn yóò bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Ìtumọ̀ ẹni pé à ń gan lójú lọ́wọ́ èrè lọ́mọ ògbóró òun mọ́ wọn lọ́wọ́ yẹn. Gbogbo ẹ̀ wà á run mọ́ wọn lọ́wọ́ yányán. Wàdọ́lá ni hùmá kánú yàftàrú. Wọ́n kánú yàftàrú náà. Mo jẹ́ fi ń dá àdá parọ́ mọ́lọ́ ọba tálá ni Sangoni. Sangoni. Ogun ni ọya ni. Ọya ogun ni. Ọ̀sun. Ọba tálá ọba tásà. Egun ni. Egun ni. Jẹ̀mọ́. Jẹ̀mọ́. Bàbá gbòdòdò náà bá ti gba ẹ̀sìn kò sì ti ń jẹ́ àṣà mọ́. Kò sì ti ń jẹ́ àṣà mọ́ lẹ́yìn ìgbà téèyàn bá ti gba ẹ̀sìn. Bàbá ní tàbá gbọ́ òdodo. Ẹ má jẹ́ àdàpọ̀. Ẹ má jẹ́ àdàpọ̀. Ogun tí ó pè ní àṣà níjọ́ ò lẹ́bọ díẹ̀ díẹ̀ ni. Ó lẹ́bọ díẹ̀. Ìmí ẹ̀bọ gidi ni. Ìmí ó lẹ́bọ pẹ́pẹ́pẹ́. Wọ́n dàpọ̀ ni. Àṣà níjọ́ wọ́n lè gún fẹ́ bóde. Eégún wà jáde síbẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni. Eléyìí wà jáde. Bàbá mi ó. Yóò forí kalẹ̀. Òun náà wà ní ìlóore. Ìlóore. Ọmọ yíyá. Ndé aládi. Ó wá fi rẹ sípò ọlọ́run. Àwọn tí wọ́n ń pè wọ́n kalẹ̀ níjọ́ wọ́n ń wọ́ṣìpù wọn ni. Wọ́n sọ wọ́n dọ́lọ́run ni. Wọ́n nígbà tó tó rọ ẹja lọ bọ eégún. Ẹja sẹ́ eégún jáde. Ẹja bọ eégún lé kábọ̀ ọ̀sà odò. Irọ́. Ẹni kúkú wá ké lọ. Bàbá mi fẹ́ bóde o. Bàbá fẹ́ bóde. Ó yá. Yóò ti ń pè wọ́n. Kánú kò máa gbé nǹkan fún. Àkàní o. Ipa mi kankan. Ẹ sọ ipa mi rí.
Akarani ma pe o. Akarani. Igbesi ni. Igbeni. Ebo je ipa mi. Gbogbo bi ti a bo aso awon kini won yen si. Ta ma ko lebonu I ma mi disi ni. I ma mi disi ni. O de mi ti a bo ka o da horo ni kureni sun be mo. Kureni sun be mo. Igba ta so ba gbin laarin oru. Dede bi ti a bo kan mi mo. Tiana boma owuko kodo ni. Owuko kodo ni. Tori kini emi Yesu ni a fi gbe kale. Na fi gbe kale. Abiro eda ko tori Olorun Igbo bibeji Hausa bibeji Igbo bibeji Igbo bi China bibeji ilu kan te nbe an pere Igbo ora ko si oide ti o si beji ko so de ti o si beji ba ni Igbo ora ko si oide na ti mo bibeji nbe ti mo bibeji nbe ko ta wa ko ni Igbo ora la mo lo si igegen a mo lo si idere a go stapa Darwa bi beji e wa bi ti won binu ya re wa do gbe epo won fi nse ede eku ha o sa ga o sa bi bo o sa ni o to wa leyin mi ke fun won ni epo bi e baba n bere o so sa o ru ko sa ni o ni ane enika omo kemi kemi lori omi o wa se mo agba ni ko gbin mo ni ori yo apo lorun le yo ori eni mo fun ni ko ti o yo yo wo do ni le yo ibeji bejo ibeji bejo loja ibeji bejo ibeji o gba bara ni awa ni beji ni ke mo ta moto ko si beji to ni ya aso ni ko ma ta aso ni ko ma ta abi to ni ke ma se sika abi yi to bere fun ijo wo baba ati ti e olorun ba ke baba re ami alaju anwa ga mara nda to bi beji beji yin awon kuro re o ni ba ni ni ba ikan ba ngbona iye okunrin nuru de gije be ni nuru de ni ba ngbona iye beje rahmatali rahmatullah ni iye okunrin mu okunrin ni ba gbang gbang yowo jo na aba ba ba de lati se ti lati an so wa ma tun be ba na be ka ba de ah afa wa bi o so ti ko si ni ko ba ma yi o si ko ba ma yi o be ko ku baba wa si se na riro e to ma ma ra yelo nuru a pe lori sunle a lo fe jo o wa jo loni baba wa lo ra ilu o pa lori sunle emi ati ya re ani se kini wo omo sese ma lo bọlọhun kia dokeji lo gbadun taye le ni je kain de le le ri ira ira lo bade taye se ko sanio Baba n bere so sani o tori baba ri pe bebi re ba jo sun kora loru ri kora loru ri o bi e so je wa baba ni se je wa iro ni gbogbo e yo ba nu bere radarada ko si ran ti obi beji won bi beta ni bo mi kini wahala e wa san edun edun origi edun awon nsin obo won ki lo den tori pe beji obo ni ngo so obo ni wo beji dami lo wọ́n ló sara kìsà ní nígbà sọ ya rò sí lásán méjì bó wa ló sọ aṣọ de nígbà sọ bó ló ṣe sọ de nígbà sọ bí wọn ni ká sọ bẹ́ẹ̀ tó bíbẹ̀ rìn àbírọ́ sàbẹ́yìn náà bíbẹ̀jì wọn kẹlẹ̀ sàkọ́bì ọba ni ọba òjò ó jẹ́rì ìjókè ìjó lídà òjò La jarama annahum fil akhirati humul akhsarun La jarama ba se tu ni pe ko si tabi sugbon ko si tabi sugbon
kò sí tàbí ṣùgbọ́n. Fílẹ̀ áàkìrọ́tì. Tó bá tún wá dijọ́ ni kìámà. Humuli akosaruna. Lẹ́yìn òfò tayé humuli akosaru ọ̀run ó tún ṣe òfò dijọ́ ni kìámà. Lájàrọ̀ máa nàhún fílẹ̀ áàkìrọ́tì. Humuli akosaru. Àwọn olùfọ̀ wọn tún ga ayé kọ́kọ́ dàrú mọ́ lọ́nà. Alikiyama otun wa bajẹ ju aye lọ. Emi ni n dẹsẹ si. Ẹ wa ẹyin ọmọ musulumi, ẹyin náà wa bẹrẹ. Àwa ó sọ̀rọ̀ yìí lè wà o. Wọ́n mọ̀ sọ̀rọ̀ wù yẹn. Ẹ sì kí wọ́n ò gbé. Oye. Bàbá ní kí ni n dẹsẹ̀ se. Ẹyin ọmọ musulumi là tún bá ń bẹ̀. Oro le yin wo le fe se. Irọ́ ni. A tó wà mẹ́ tá a bá ń lọ ọ̀bàdàn tó bá dé wo road. Ẹ wá gbọ́n ó wà dirun ó fi wo ẹyẹsí ó fi sétí ó wà dọ́kọ̀ dúró ẹ sì ní wọ́n lágbára wọ́n sì wá ń bá ara ní títì. Wọ́n ò ṣe lè pàṣẹ fún kó wá bá wọn yàrá. Àbírọ́. Irọ́. Ìtújẹ. Ẹ̀rí tó ṣẹlẹ̀ lọ́dún tó lọ ní eégún tí ẹ máa sáré sílá tí ń tíjí jẹ́ máa tó nínú àkútó tí ó ní wọnú rẹ̀. Wọ́n sáná sí i, ó gbaná jẹ bẹ́ẹ̀ ni. Àwọn asánú ni ọmọ arábà ń bí. Allah akbar. Wọ́n fi iná sí wèrè lábá ẹ̀. Ó bó tó roto ni. Àwọn agbè sí hospital ti pé ẹ dákun o. Ó kú dànù. Bí ìbá ṣe kó lè yẹn tí ò pé ẹ wá kó sínú asọ́tá ẹ wá lọ bẹ ọrẹ pé ẹ fẹ́ sọdún ẹ wà máa nara yín. Èmi sọdún nù abẹ́ sọdún yà. Ọdún yà ni o. Wọ́n wá nẹ́rù mí etí ni wà já. Etí ó já. Àwọn mi wá fi bíléèdì ara rẹ. Àti wọ́n fi lè fẹ́ yóò sì yá. Ọlọ́run kò forí jin àwọn èèyàn wa. Kò forí jin gbogbo wa lápapọ̀. Parí ẹ̀jẹ̀ rẹ. Iná ladí náà máa nù ọ́ wà àmì ló sọ ní hàt. Ayé sọ lẹ́nu ń bì. Ọlọ́run dájú sáká. Àwọn tí wọ́n gbọ́dọ̀ ń gbọ́. Wà àmì ló sọ ní hàt. Tí wọ́n ṣiṣẹ́ tó dáa. Wà á kábà tó ilá rọ́bìhìm. Tẹ wá tẹkùnùbà fọ́nrọ̀ọ̀bà wọn. Tí wọ́n wá tẹ̀. Àti wọ́n rùkù tẹ sórí kalẹ̀. Tẹ́ fún ọlọ́run. Tẹ bọ́ tẹ sọ bí ìdáhùn fọ́nrọ̀ọ̀ tó ta lè jẹ́ bí ọlọ́run kò wọ́n ni wá àjẹ ń pa. Tí wọ́n tẹ̀ fún ọlọ́run yányán. Tí wọ́n sọ̀rọ̀ àwọn lẹ̀ fọ́lọ́ yányán. Ọláyíká asọ́hábùlì jannati. Ọlọ́run náà wọ̀nyí. Àwa wọ̀nyí. Asọ́hábùlì janna. Àwọn lè rọ àlìjánà. Amen. Homo fi ha kọlidona. Wọ́n máa bẹ lálìjánà yìí. Ní ti gbére. Iyàmà àwa. Ami. Jannatu adini. Iyàmà àwa. Jannatu adini. Sọ̀mánilé. Àlùjánà ò ní ìdẹ̀ra sọ́ọ̀mánilé. Àmì sọ́ọ̀mánilé. Àlùjánà ò ní ìdẹ̀ra sọ́ọ̀mánilé. Ibn Abbas ó sọ̀rọ̀. Ànábì náà sọ̀rọ̀. Kátó sàdúà.
ọ̀rọ̀ tí ibnu abbas bá sọ agbọ́dọ̀ jániyàn. ọ̀rọ̀ tí ibnu abbas bá sọ agbọ́dọ̀ jániyàn. Orúkọ tí ànábì sọ. Orúkọ tí ànábì sọ. Olùsọ máa rìn nínú ọmọ ọkọ̀ ojú omi tí máa rìn nínú odò. Ọkọ̀ ojú omi tí máa rìn nínú odò. Ìmọ̀rẹ́ kọjá rẹ́dẹ̀rẹ́dẹ́. Ìmọ̀rẹ́ kọjá rẹ́dẹ̀rẹ́dẹ́. Ibnu abbas. Ibnu abbas. Ó ní ọlọ́run ọba iná náà ta ara kálákọ̀ yẹ ọmọ fún sàmá oyè ọmọ à. Ọlọ́run dá ọjọ́ kan. Ọlọ́run dá ọjọ́ kan. Àdéhùn jọ sí mi síkà yóò. Bẹ́ẹ̀ni bàbá. Ọjọ́ àkọ́kọ́ tó kọ́ dá wa ní ọmọ jẹ ọjọ́ àkọ́kọ́ yẹ ọmọ à. Ọmọ jẹ ọjọ́ àkọ́kọ́ yẹ ọmọ lè ahad. Nígbà tó yẹ ó tún dá ọjọ́ mi. Ó tún dá ọjọ́ mi. Ọjọ́ kejì. Ọjọ́ kejì. Fásánmá olùsìnẹ́yìn. Ọmọ ọjọ́ ìkejì. Ọmọ wa jẹ ọjọ́ kejì ń tiẹ̀. Ó dá ọjọ́ kẹta. Ó dá ọjọ́ kẹta. Ó sọ ìyá ọmọ súlàṣà. Ó sọ ní ìyá ọmọ súlàṣà yìí. Ó dá ọjọ́ kẹrin. Ó dá ọjọ́ kẹrin. Fásánmá wulẹ̀ àrùbẹ́yà. Ó tún sọ ní ọjọ́ kẹrin. Ó dá ọjọ́ mi. Ó tún dá ọjọ́ mi. Ó sọ ìyá ọmọ Khamis. Ó ní ọmọ jẹ ìyá ọmọ Khamis. Ilẹ̀ tá ń tẹ̀ yìí. Ìjọ Sunday ọjọ́ àkọ́kọ́. Ọjọ́ àkọ́kọ́. Lọ́lọ́run da ilẹ̀ lẹ̀. Tí í ṣe ọjọ́ Sunday lọ́lọ́run da ilẹ̀ lẹ̀. Ń ló da ilẹ̀ lẹ̀. Tó sọ gbọ́ báyìí. Naam. Tó. Bàtú wá yá ó dá ilẹ̀ lẹ̀ ní Yemen Ad one is name. Ó dá ọjọ́. Sunday àti Monday lọ́dọ̀ tí wọ́n ń bí. Wàhálà kọ́ ni jì bá àlà yẹ́mọ̀ tó dàtà. Ilẹ̀ wa ń mì. Ilẹ̀ ń mì. Kò dúró. Ọlọ́run wa dá òkè. Àwọn òkè. Àwọn òkè. Òkè ńláńlá. Ó fi pẹ́ẹ̀gì lẹ́lẹ̀. Ó fi pẹ́ẹ̀gì lẹ́lẹ̀. Ọjọ́ túùsì ló dá. Ọjọ́ tó dàtà. Ọjọ́ súlàṣà ìló dá. Wàhálà kọ́ mọ̀ wá sí ọ̀dà rẹ̀ hàn. Àwọn àyè tí odò ti mọ̀ sàn. Àwọn àtàwọn ìlú tó mọ jẹ ìlú ọlọ́run dá wọn ní tiwọn lọ́jọ́ kí ló dá wọn ní tiwọn. Ọjọ́ kí lọ́lọ́run ọba dá wọn tiwọn. Ó dá wọn ní yọ̀mù àrùbẹ́yà lọ́jọ́ àlàrúbà. Lọ́jọ́ àlàrúbà lọ́lọ́run ọba dá wọn. Gbogbo tí ó jẹ odò. Gbogbo tí ó jẹ lù. Ibi tí igi ó ti wù láyé. Ọjọ́ àlà tọ́jú ọmọ rẹ. Ibi tí ó jẹ odò. Ibi tí igi ó ti wù láyé. Ibi tí ó jẹ́ ìlú ọjọ́ àlàrúbá lọ́lọ́run ọba dá wọn. Wàhálà kan tọ́ ìrà wà lùwú ṣàwọ̀ síbà wọ̀n áfà yẹ́mù Khamis. Ọlọ́run wa dá níjọ́ Àlàmísì. Ọlọ́run wa dá ẹyẹ ó dá àwọn ẹranko bí ẹ̀sìn kankan. Àwọn kẹ̀nẹ̀ ọ̀hún nkankan tí ó mọ jẹrán torítorí. Nígbà tí ó dá wọn ní tiwọn ọjọ́ Àlàmísì ló dá wọn. Ọjọ́ Àlàmísì ni ọlọ́run ọba dá àwọn ẹranko. Wàhálà kan ìsáná yẹ ọmọ ìjùmọ̀. Àwa èèyàn. Àwa èèyàn. Ọjọ́ Jímọ̀ lọ́lọ́run dá wa. Ọjọ́ Jímọ̀ lọ́lọ́run ọba dá wa. Ọjọ́ Jímọ̀ ló dá ànábì Ádámà. Ọjọ́ Jímọ̀ ló dá ànábì Ádámà. Ọjọ́ Jímọ̀ sì ni ó kú ò láyé. Ọjọ́ Jímọ̀ ló sì kú ò láyé. Ọjọ́ Jímọ̀ ibi tó lálù bárakà dé. Ẹ̀ẹ̀kan tọ́lọ̀ ọmọ yòójú sí arọ́sẹ̀. Ọjọ́ Jímọ̀ ni. Ọjọ́ ibi tí bàbá ti yà síbẹ̀ nu. O ti dáhùn tó pọ̀ kó tó dá wa o. O ti dáhùn tó pọ̀ kó tó dá wa. Wàhálà gómìnà ní Kálíkì yẹ́mọ̀ sátì. Níjọ́ Sátọ̀dé ọ̀rọ̀ wa pa ni gbogbo tó dá. Ó wá àṣẹṣe. Ẹ máa jẹ́ bí mo ṣe dá yín. Ẹ máa jẹ́ bí mo ṣe dá yín. Ìta àgbà lẹ́nu ànábì gangan. Èyí ta àgbà lẹ́nu ànábì gangan. Ànábì Hurẹ́ra. Rodi Alahu Ta'ala anu. Abu Huraira ló gba yìí wá. Abu Huraira ló. Akásẹ̀ Rasulu Láyé Sọ́lọ́láàrọ̀ Sọ́lá mi yẹ di. Ànábì gbà lọ́wọ́ báyìí. Ó gbà lọ́wọ́ mú báyìí. Ṣé gbọ́? Naam. Wọ́n bá a sọ̀rọ̀. Ń bá a sọ̀rọ̀. Olùkàlákọ̀ náà Tùrùbátà yẹ́mọ̀ Sábtì. Gbogbo tí ń jẹ́ yẹ̀pẹ̀ ọlọ́run dá níjọ́ Sátọ̀dé. Gbogbo tí ń jẹ́ yẹ̀pẹ̀ oníranran olóríṣiríṣi yẹ̀pẹ̀ ọlọ́run dá níjọ́ Sátọ̀dé. Ẹ rí àwọn Yahudi àti Kìrìsẹ́nì jọ ọjọ́ Sátọ̀dé náà máa ń ṣe ìsinmi tiwọn. Náà fi sọ pé ìjọ tó náà parí nǹkan tó dá ọjọ́ ìsinmi tiwọn ìjọ Sátọ̀dé náà fi sí. Ìjọ Sátọ̀dé ni wọ́n fi sí.
Abu Huraira ni sọrọ yi o. Abu Huraira ni sọrọ yi. Wakala ko fi aljibal jibala yawm al-ahad. Awon oke oke Olorun wa da ojo Sunday. Awon oke oke Olorun oba da won ni ojo Sunday. Wakala ko ashajaro yawm al-ithnain. Awon igi Olorun da won ni ojo Monday. Awon igi Olorun oba da won ni ojo Monday. Wakala ko makruha yawm al-thulatha. Gbogbo ti o ba yan to keyin o ko omi yan ku ni eyan so pon ni yo accident ni nkan ti o kan ko pe ile ni fe eyi ni fe eyi ni fe ba ta lo da won ni ti won o da ni jo tuesday jo da won ti da ta gbogbo ti o ma sele se da ti o ke da o ko olorun o ba da ni jo tuesday gbogbo ti o je nkan eko ti o ni dun mo yan rara ti o ni dun mo olorun gan ijo to lo da ijo to lo won o ba danu wa kana ko nu ra yamul arbaa imale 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 bi bosan seri tan rira wa ijo alaruba olorun da olorun oba da nijo alaruba allah akbar allah akbar wa safi adawa yawm alkhamis lori le aye olorun wa da awon eranko to mo gbe aye o da awon eranko ti o mo gbe aye nijo alamisi lo da won ego wa khalaqu adam ba'da al'asr yawm aljum'ah allahu akbar ojo sibara won ama nijo jima leyin alasare lorun da nabi adam lorun oba da anabi adam akhir saa nikai ni nigba ti ojo tin lo ke die nigba ti ojo tin lo ego min akhir saa atin min saa atin juma lorun oba da ego oni fi bayin alasr wa layl lálàfo alásàrè sí alẹ́ lọ́lọ́run ọba dà nábì adam asàdúà ló díẹ̀ lónìí asàdúà díẹ̀ lónìí ọ̀làlàkàlẹ̀ ẹja tètè dé lọ́la ẹja tẹ́wàdúà wa ọlọ́run o ìwọ̀rọ̀ ní ká bẹ̀rẹ̀ à ń yọrí ẹ̀ bọ̀ báyìí ẹ má ti kira yín pé a kú ọdún o ọlọ́run jẹ́ aṣọ́dún láyé ni ẹja máa sọ bàbá wa ṣe láyé tá a bá wa ṣọdún láyé ká ṣe láàyè ọlọ́run jẹ́ aṣe láàyè ká ṣe pẹ̀lú àlàáfíà ká tún wá ṣe pẹ̀lú àlàáfíà ẹja máa fi kún mo ti rán sọ tí lọ ti parí ẹ kódà mo ti kó sẹ́sì kò yé ọ ni bó bá yé ọ ní sọ báwọn ẹni tó bá yé kò ní sọ bá ni ntọ́lọ́run ò bá tì í ṣe kéèyàn má fọwọ́ gbáyà lórí ẹ̀ ọlọ́run ò tì í ṣe náà àwa la mú ọjọ́ ẹni tí ó bá láyé ẹni tí ò ní bá ọlọ́run ti yanjú ẹ̀ ọlọ́run dákun káwákùnà àwọn tájọ sí láyé tábà wá ṣe ọlọ́run já rojú ráyè ẹja kan bẹ nú àwọn ẹja wọ́n pè ní ìlọ́lọ́ ilé wa níjọ yẹn mọ́jọ pẹja lọ́lọ́ wọ́n nígbà tá a délé wọn. Wọ́n wá pa lọ́lọ́. Ìtumọ̀ lọ́lọ́. Ntó sẹlẹ̀ sí wọn. Igbá ò lè kọlu gbámánú ni. Abiọ́dàkùn Ọlọ́run. Sànú wa o. Kátó ké ń tàké. Ẹjọ́ níjọ́ àlàmísì. Ni àṣekágbá àwọn ọmọ tó ṣe kò kíní kò kejì kò kẹta lẹ́yìn asuri tabatikasuri tán ni wọ́n wá gba ẹ̀bùn lọ́dọ̀ bàbá wa ọlọ́fà yẹ́ àyín sọpọ́lọ́ ń tóbi ni allahu akbar ṣe gbọ́dọ̀ adá báyìí ni ijó àlàmísì làá wà bí tí lẹ́yìn aago mẹ́rin kájọ péjú dáadáa báyìí ìyá lọ́jà ìyá wa bọ́ba ṣèlú ẹ̀fíálẹ̀ tẹ́lẹ̀ ìyá wa parí bí ẹ̀fíálẹ̀
ẹ̀bùn tó ọmọ wọ̀ yí ó mọ̀ gbé lọ ní ẹ̀bùn tó ilẹ̀ fèrè a ti fẹ́ yí padà ọ̀rọ̀ náà máa hákùrà ní ẹ̀lómi ti gbàgbàgbàgbà ẹ̀bùn pé ọmọ yìí ẹ̀bọ́ ọdún tó lọ arífà lóríṣiríṣi tínú àwọn òbí ọmọ ó dùn a fẹ́ ẹ̀bùn aṣọ ntó da lóríṣiríṣi tábà máa wá gbé kuraníkà ẹ̀bùn yẹn lórí ó yẹ kẹ́bùn ó máa bẹ èmi náà ló kọ àwọn tó bí mi bàbá ó kọ ẹ̀bùn wa ló kọ àwọn àgbàlagbà kálukú náà ni ó dájọ tiẹ̀ ìyá ilẹ̀ ń gbọ́ ulẹ̀ à ń gbọ́ yìí ẹ̀bùn ẹ̀yin bàbá àjòyè kò ní rẹ̀ yín ṣèbájọ́ la fẹ́ dá ọlọ́jà kó níbi tó dá ẹ̀bùn kákó wá kó tó di jọ́ ta ni kọ́ máa kó fún.